ẹ ṣàdúrà fún gbogbo ọmọ Nàìjíríà tó Nàìjíríà ò ní dàrú o. àṣẹ o. Ilé ayé yín ò ní dàrú o. àṣẹ o. Bàbá àti jẹ àti mu oníkálukú yín kò ní dàrú o. àṣẹ. Ìnira ò ní wọ Nàìjíríà àṣẹ. àti gbogbo àgbáńlá ayé. àṣẹ. Ìnira tí ń bẹ ní Nàìjíríà bẹ́ẹ̀ Olódùmarè yóò bá fòpin sí o. àṣẹ. Gbogbo àwọn aṣáájú Olódùmarè yóò kọ́ yín máa ṣe o. àṣẹ. Kò sẹ́ni tó máa ṣe àfọlódùmarè ẹ máa ṣe o. àṣẹ. Nàìjíríà ò ní dàrú o. àṣẹ. Àṣẹ tó ẹ̀làmọ̀ òyìnbó rú ẹ̀làmọ̀ òyìnbó yìí ẹlẹ́mí náà mọ̀ òyìnbó ṣiṣẹ́ o kò wé kí mo tí yòókù.